Jazzy Production. Èdùmàrè fún mi lọ́lúọmọ, Èdùmàrè fún mi lọ́lúọmọ, aládùnfẹ́ olúọmọ ni, Babátúndé olúọmọ ni, Abdulkadri olúọmọ ni, Jimkodin olúọmọ ni, Olúwarotimi olúọmọ ni, ọmọ Jímọ̀ olúọmọ, olúọmọ máa ń dá mi lọ́rùn o. Èdùmàrè fún mi lólúọmọ, olúọmọ máa ń dá mi lọ́rùn o. Èdùmàrè fún mi lólúọmọ. Aládùnfẹ́ o, ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́ o. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́ o jàwé. Abdulkadri Babátúndé, Jimkodin àdùnfẹ́ dákun mọ́ gbọ́dídùn ẹnu mi. Olúwarotimi ọmọ Jímọ̀ dákun dá mi lóyún wọ́n ní kẹ́sì. Àdùnfẹ́ ṣe bí wọ́n ní pẹ́hùn, àní ṣe bí wọ́n ní pẹ́hùn, àní ṣe bí wọ́n ní pẹ́hùn. Àdùnfẹ́ owó, àdùnfẹ́ ọmọ, àdùnfẹ́ àìkú, àdùnfẹ́ àìkú, àdùnfẹ́ àìkú tí í ṣe bá lọ́rọ̀ rẹpẹtẹ. Jimkodin àdùnfẹ́ ọlọ́wọ́ bò níjó amáyé. Àdùnfẹ́ jáde lọ́wọ́, mo ní ó tẹ̀lé mi kárí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìkí wọn àgùnbá onílẹ̀ òbí o. Àdùnfẹ́ ṣe bí ní àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ibi ìkìbáhùn sí ni wọ́n mọ̀ pé ní kírun, ibi akírun sí ni wọ́n mọ̀ pé lákírun nílé àwọn bàbá rẹ̀. Wọ́n lẹ́ olóko, ìjà wọn ni wọn ò lódò nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Jimkodin mo ní táwọn la afọ, táwọn lò ṣeré, táwọn lò ń tókì, táwọn la jí bẹ́sìn. Wọ́n wèrè sọ gbọ́dọ̀ jọ àtòwúrọ̀. Ìwọ lọ́mọ ẹ̀yọ̀, ẹ̀yọ̀ tó ti mú kí n dòkun. Ìwọ lọ́mọ ẹ̀yọ̀, ẹ̀yọ̀ tó ti mú kí n dọ̀sà. Ìwọ lọ́mọ ẹ̀yọ̀, ẹ̀yọ̀ tó ti mú kí n dùn gbọ́ngbọ́n. Ọmọ tó ṣe lọ́wọ́ elége òkun, òkun dẹ́dẹ́ tẹ́rù tẹ́rù. Ìkí wọn àgùnbẹ́ òní ìlàkọ̀lá ní bàbá yìí ń jẹun mú igbó àtàrẹ. Ọ̀yá ṣetán, ọ̀yá wọlé sílé ra o. Ọba àlùfọ̀nṣẹ́ tó wọlé sẹ́rìn ìgbà tí ẹ̀lẹ́ ṣe tán. Ó wọlé sí kírun, ìwọ ló máa kí nílé, ó máa kí lójógun. Ìwọ lọmọ tó sàkàlà máa gbó, tó fi dẹ́kun irin, kó bá ṣe gúnúgún. Àwọn kòkò mórí ẹ̀yìn, ìlẹ́ ọ̀hún lóbì kò wọ́n wọ́n ti wọ́. Ìwọ lọmọ lóbì kò wọ́n wọ́n ti wọ̀. Èyí tó bá fẹ́ tẹ́ni ní ibi àwọ̀ sínú ilé, èyí tó bá tẹ́ni àwọ̀ sí ibi àwọ̀ kò wẹ́wẹ́ ó mú jẹ́ kí wọn kò bẹ́ onílẹ̀ òbí. Àdùnfẹ́ o, àdùnfẹ́ o, àdùnfẹ́ o, àdùnfẹ́ o, kódà kó máa gbọ́dídùn ẹnu ìgangan. Òpómúlẹ́wọ́ ni wọ́n gbé kí hàn bàbá tó bí ọlọ́mọ. Àdùnfẹ́ mo ní ṣé òun mọ̀ ní ìzóníyàn abẹ́hùn ni. Jimkodin mo ní ṣé òun mọ̀ ní ìzóníyàn abẹ́hùn ni. Òpómúlẹ́wọ́ ìlà ara lè oyún ọmọ rírí gbẹdẹ tí máa sọ ọwọ́ mi wà ló pọ́mọ́jà lẹ́kàn. Ìwọ ló máa sọ tí ó gbọ́ràn, ẹja kọjá ẹ̀ síná, iná tí ó gbọ́ràn, ẹja kọjú rẹ̀ sómi, ọmú mi tí ó gbọ́ràn. Ó yá ẹja fi pọtí tó bù lẹ́yìn o. Bani yóò mú tó ọ̀hún tààrà lé oyún. Jagun ọ̀pá fọ̀jámù tí kò gbọ́rọ̀ mọ́ ní jọjọ́ sí. Ni wọ́n bá kọjú ọmọ mọ́rílé wá sókun. Ogun náà làfọ̀já lọ tí ó padà zẹ́rí wá ní ilé mọ́. Àdùnfẹ́ o, ìwọ lọ́mọdé ìyẹn yógún. Ọmọdé ìyẹn ń pogún, ọmọrílé wá wá ń sọ padì ìyẹn òpó mọ́re. Bàbá yín bá dé ìyẹn ta, ó ra pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ yíyọ ọgbọ̀n, ó sì ń pọ̀gbọ̀n. Ọmọrílé wá wá ń sọ pé pẹ́pẹ́yẹ náà ó pọ̀ mọ́re. Bàbá yín gbé pẹ́pẹ́yẹ ta, ó ra wo. Àwòyẹ́yìn méjì ó pa kan, kó tó pa kan, nǹkan wọn tẹ́kọ̀ ẹ̀pẹ̀ fún. Bàbá yín gbọ́ wọ́ta ló bá lọ rè wọ́bọ̀, ọ̀bọ lóṣù. Bàbá yín gbọ́ bọ̀ta, ó ra ajá, ajá ń jẹ mí. Bàbá yín gbájàta ló bá lọ rè wọ́yún. Wọ́n ní kọ́yún ogún yán, ó lóun ò mọ̀ yangun. Ǹjẹ́ wọ́n ní kọ́yún owó kà, ó lóun ò mọ̀ kàárò. Ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yún lọ́yún bá tún fúlù lẹ̀ ló sì domi. La fi ń pè wọ̀yọ́, bẹ́ẹ̀ dọ́yún ẹbu mú, ewu àfọ̀dà, bẹ́ẹ̀ dọ́yún ẹbu wẹ̀, ewé wa ní òpó. Bẹ́ẹ̀ bá dọ́yún ẹbu gbọ́jú ṣẹ́ wọn ti pẹ́wú bàbá yín ló sùn fúlù lẹ̀ tó sì domi. Àdùnfẹ́ o, ó yá dákun tẹ̀lé mi kárílé àwọn yèyé tó bí ọlọ́mú gangan. Kí wọ́n ń gùn bẹ́ẹ̀ ní ṣe láwọn yèyé wẹ̀. Olómù àpè wọn, ọmọ lọ́wọ́ gbogbo, àsìngbàmọ́
sì dáná tó mú ṣebí láwọn yèyé tó bí ọlọ́mọ ni bẹ́wúrẹ́ yín bá sọnù ló mú bàbá yín ní ẹ̀wọ̀n fi lọ àwọn bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́wọ̀n bádìyẹ òkòkò bá sọnù ló mú bàbá yín ní ẹ̀wọ̀n fi lọ àwọn bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ bóbìnrin wọn gbọ́dọ̀ bá sọnù ló mú bàbá yín ní ẹ̀wọ̀n ṣe rán lẹ́sẹ̀ wá ẹlẹ́sìn ní kẹ́ẹ̀rán wá nílẹ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ gbogbo ni. Àdùnfẹ́ ò sì jẹun sáré bọ́ ọdẹ bá dán lẹ́sẹ̀ kọjá òwe. nílẹ̀ Olúyọ̀lé ọmọ jẹ ìgbìjẹ karahun ní Ìbàdàn nílẹ̀ Olúyọ̀lé ìwọ ló máa jẹ ìgbìjẹ karahun ọmọ fi karahun fọ́rí mu ọmọ gbọ́ sásámọ́sá ni bàbá yìí ń jẹ́ ìwọ ló máa gbọ́ ẹ̀yà mọ̀mọ́ya Ìbàdàn mọ̀jà gẹ́gẹ́ bó ti fògùn kára iwájú níjọ́ ọjọ́ sí ìwọ ló mọ Ògúnmọ́lá olùdókòó kẹrìírí lójú ogun ọmọ wọ́kẹ́ ń bẹ̀rẹ̀ bí ìjà. ṣebí nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni àyíṣe káwọn mọ́ làwọn kọ̀ọ̀kan lára ìjà gbowó láwọn Ìbàdàn ìlú Ìbíkúnlé Àgbàlá Ìbíkúnlé gbogbo Àgbàlá Ìbíkúnlé jókòó bá bẹ́ẹ̀ lómi lọ Àgbàlá Ògúnmọ́lá ti kókókó ó sáré Ìbàdàn lu òjò olùkúlùyè àwòkù fẹ́yẹ jẹ òjò àbádé ìyẹ̀sà gbà lórí ẹ̀yìn yọ̀ ń bolo ọmọ Olúyọ̀lé ni ọmọ ra ọ̀rà ayé torí ọ̀rà káyé yàrá èmi ò rẹ́yìn tí ó tójú mi nà ìyá mi ni bàbá yín wí tó ìgbógun lọ wọ́n ní ogun jẹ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  kókó wọn lÓlúyọ̀lé rí olórí ológun ni bàbá tiẹ̀ olórí olóhùn ni bàbá tẹ̀ ń ṣe Ìbàdàn ló mọ̀ ó mọ̀ láyípo bó o bá fẹ́ mọ̀ láyípo ará Ìbàdàn fi Ìbàdàn hàn Ìbàdàn kọ̀wé ìwọ̀sí bẹ́ẹ̀ ni Ìbàdàn òun fẹ́ yan jẹ yan bolú ọmọ owó ọmọ àtàkà ìjàwodò òun lẹ́la ọmọ bá tiẹ̀ yọ àwọn olówó nìyí ọmọ arẹ́kùn sí mọ́rọ́lé ọkọ ọmọ olóògbòjọ́ ọmọ afọ́nkẹ́sọ́ kò sọ́jà Àdùnfẹ́ ò ìjọba bá wá ń bí ẹlẹ́rìí pẹ́ta ló ń pẹ̀sà àti ọlẹ́tọ̀ Àdùnfẹ́ mu ní ọmọ fòjòpòjò kọ́ sí tún mọ́ fòjòpòjò mi máa sọ fún wọn wípé Démiládé Démi Chanta ọ̀gẹ̀dẹ̀ gbáyìí ọmọ sábà lókè bá igi wọn àgùn bẹ́ẹ̀ ni ó nílẹ̀ òbí o. ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn ọmọ Òkè Ìbàdàn Àdùnfẹ́ wọlé mi dèmí o ọmọ Òkè Ìbàdàn.